ó ní Mọ̀lánà Sheikh Jamiu radiyallahu ta'ala. Yorùbá Bulala Sheikh Jamiu radiyallahu. Náà ṣe pé Yorùbá ní agbẹ̀sìn má gbòfin. Òun Sheikh Jamiu fi pé Yorùbá ní agbẹ̀sìn má gba òfin. Agbẹ̀sìn. Agbẹ̀sìn. Àgbà Islam. Àwa Yorùbá àgbà Islam. Àmọ́ òfin ẹ̀sìn. Àmọ́ òfin tó wà ní Islam. Àgbà. Yorùbá ò gbà o. Sheikh Jamiu ló sọ báwọn. Ṣé o ló sọ bẹ́ẹ̀ o? A sì rí i pé àgbà lóòótọ́. A sì gbé lóòótọ́ àgbà. Nítorí pé ìyá kan náà àbúdú wa ìyá kan náà sàn lásán. Torí pé ìyá kan náà àbúdú wa ìyá kan náà sẹ́yìn náà là ń wí lójoojúmọ́ lórí ìwọ̀n. Ojoojúmọ́ là ń wí. Ojoojúmọ́ là ń wí. Kí ló gbé adé oríta mẹ́ta pẹ̀lú kòkò lọ́wọ́? Kí ló dé ká tún máa bá wa àfáà lóríta mẹ́ta pẹ̀lú kòkò lọ́wọ́ tó ń gbé ẹbọ? Sàn pé àgbà. Àìgbà ìyá kan náà àgbà òfin ẹ̀sìn ni. Torí táwọn ẹni Ọlọ́run bá sọ̀rọ̀ ẹ mọ̀ pé irú ọ̀rọ̀ wo ni ẹ sọ yìí. Torí táwọn ẹni Ọlọ́run bá sọ̀rọ̀ ẹ mọ̀ wò pé irú ọ̀rọ̀ wo náà tún sọ yìí. Wọ́n á rí dínkù Yorùbá o. Kò lè pé wọ́n ní dùkú Yorùbá o. Iṣẹ́ wa gangan ni wọ́n sọ o. Iṣẹ́ bí Yorùbá ṣe ń ṣe gangan ni wọ́n sọ o. Táà sì rí tó ṣẹlẹ̀ dòní. Tó sì ń ṣẹlẹ̀. Tó sì ń ṣẹlẹ̀. So ó ṣe wá dáa fáwọn tí ò kéwú. Ó ṣe wá dáa fáwọn tí ò kéwú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà. Ọba lóríta mẹ́ta pẹ̀lẹ́ bọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà. Àwọn máa rò pé bó ṣe rí nu. Àwọn ò pé bó ṣe rí nu. Kò sì rí bẹ́ẹ̀. Kò sì rí bẹ́ẹ̀. Nípa eléyìí. Nípa eléyìí. Gbogbo àwa tá a bá ti máa ń pa Ọlọ́run. Gbogbo àwa tá a bá ti máa ń pa Ọlọ́run. Àdísì fáre fún ní kọ́bọ́lá ń tábòdò ni kò ń ṣe àdísì yẹ̀yẹ́ o. Àdísì ẹ̀rọ Ọlọ́run mọ̀kẹ́ tó sì kò ń ṣe àdísì kékeré o, kò ń ṣe àdísì yẹ̀yẹ́ o. Kò ń ṣe àdísì tá a máa gbọ́ sí títà ní ṣiṣẹ́ lé lórí. Kò ń ṣe àdísì tá a gbọ́ sí títà ní ṣiṣẹ́ lórí. Tó bá wá rí i pé ojú ń tì ẹ́. Tó bá rí i pé ojú ń tì ẹ́. O lè wá sí òótọ́ ṣe tẹ́rbíà lọ́dọ̀ rẹ̀. O lè wá sí òótọ́ ṣe tẹ́rbíà lọ́dọ̀ rẹ̀. Ṣé ìfẹ́ máa ń la àwọn ọ̀nà tí wọ́n lè gbà wòsílù ó là kalẹ̀? Ṣé o la ọ̀nà tí wọ́n lè gbà wòsílù wọ́n là kalẹ̀? Wọ́n là kalẹ̀. Wọ́n là kalẹ̀. Ọ̀nà àkọ́kọ́ ni wásíbírí máa là sínú àtàkà wásíbírí máa. Ọ̀nà àkọ́kọ́ ni wásíbírí máa sọ́kà máa lẹ̀ bí náà yẹ́bi wúna wọ́n bá wọn bí gàdá àti wọ̀lá sí i. Ọ̀nà kan nù. Ọ̀nà àkọ́kọ́ nù. Kó lọ ṣe wíìdì. Lọ ṣe wíìdì. Kọ́ sì ní ṣéwù. Kọ́ sì ní ṣéwù. Tó bá mọ̀ pé ọ̀ lè ní ojú ń tì ọ́ láti. Tójú wọn ń tì ẹ́ torí o ti di mùdíbò o ti di ṣéwù tẹ́lẹ̀. Tó o tún wá fẹ́ ní ṣéwù mímọ́. Wadum ala salati ala Muhammad. Dọ́ọ̀dún ní Màsàlátù ṣiṣẹ́ fún àdébí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Láníyàn pọ̀ ọ̀fẹ́ mọ Ọlọ́run. Láníyàn pé ọ̀fẹ́ usul ọ̀fẹ́ mọ Ọlọ́run. Láníyàn pé ọ̀fẹ́ mọ Ọlọ́run. Láníyàn pé ọ̀fẹ́ mọ Ọlọ́run. Wabtagu ilayhi wasila. Ya ayyuhallazina amanu taqullaha wabtagu ilayhi wasila. Wabtagu ilayhi wasila. Ẹ wá ẹni tí ó mú yín dọ́dọ̀ rẹ̀. Ẹ wá ẹni tí ó mú yín dọ́dọ̀ Ọlọ́run. Wabtagu ẹ wá. Ẹ wá. Wasilata ilayhi. Ẹni tí ó mú yín dé. Ẹni tí ó mú yín dọ́dọ̀ Ọlọ́run. Kìí ṣe wọ́n ní káfà kan ṣe wáàsí. Wọ́n ní káfà kan ṣe wáàsí. Lọ́dún kan ní mólídì. Lọ́dún kan ní mólídì kan. Wọ́n ní kó wá sọ nípa wàsílà. Wọ́n ní kó wá sọ nípa wàsílà. Ló bá ń sọ pé àkàbà. Ló bá ń sọ àkàbà. Àkàbà ládà. Wàsílà tán ní ká wá. Wàsílà tán ní ká wá. Ẹni tí ó mú wa dọ́dọ̀ Ọlọ́run ni. Ẹni tí ó mú wa dọ́dọ̀ Ọlọ́run ni o. Tó ń tún sọ nípa ẹ̀ka ṣe tàwásùlì. Wọ́n tún wá ń sọ nípa tàwásùlì. Bóyá tàwásùlì ni òun ni eléyìí wọ́n ní mo pè ń gbà tá mo ní lọ sí sàlátì fàtì 70,000 tọrọ ti dáná wàhálà mo sọ bẹ́ẹ̀ o. Bàbá nígbà tí wọ́n ṣe wà títà bàbá pé lọ́gbàdá wọn bí ọ̀ràn ló dá yìí o ní ṣe sàlátì fàtì 70,000 ìsọkúsọ gbà lóòótọ́ wí. Ṣùgbọ́n tàgó ilé ìlú wasilata ẹ wá ẹni tí ó mú yín dọ́dọ̀ Ọlọ́run. Nígbà wọn sọ pẹ̀lú wọn tọ̀gú ilé ìlú wasilata ni pé ẹ wá ẹni tí ó mú yín dé ọ̀dọ̀ Ọlọ́run ittabi sabila man anaba ilayya. Tẹ́ bá mọ̀ pé ẹ ti kéwú kọjá bẹ́ẹ̀. Tẹ́ bá ti wá ẹgbẹ́ ti kéwú kọjá bẹ́ẹ̀. Ayé ti mọ̀ yín ẹ ti di ṣéwù. Ẹ ti kọjá pé ẹ tún wá ní ṣéwù. Ẹ ti jẹ́ ṣéwù ẹ ti kọjá pé ẹ tún wá fẹ́ ní ṣéwù mí mọ́. Ìmọ̀ràn tá à ń fún yìí ẹ tẹ̀lé o. Ìmọ̀ràn tí ọba ń fún wa yẹ ẹjá tẹ̀lé o. Bíbẹ̀ kọ́. Bíbẹ̀ kọ́. Ẹ ní gbẹ̀sìn dọ́dọ̀ Ọlọ́run. Ẹ ní rẹ́sì gbé lọ́dọ̀ Ọlọ́run o. Wàláhì ní gbẹ̀sìn dọ́dọ̀ Ọlọ́run. Wàláhì ní rẹ́sì gbé lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ti ṣe tẹ́rìbì àtẹ́lẹ̀ ti wùsùlù. Ẹ̀yin tẹ́ ti ṣe tẹ́rìbì àtẹ́lẹ̀ ti wùsùlù. Ẹni tó ṣe tẹ́rìbì ẹ lọ bá ẹ lé mi sọ pé ẹ wùsùlù. Bàbá ní ẹni tó ṣe tẹ́rìbì fún yẹn lọ bá padà. Bàbá ní ẹ̀ tí wùsùlù o. Gbogbo yín ẹ padà síbi sàlátì fàtì. Gbogbo yín ẹ padà síbi sàlátì fàtì.
ẹ lọ tún tẹ́gbìyà ṣe. tẹ́ ẹ̀ bá rẹ̀ ní tí ò ṣe fún yín. tẹ́ ẹ̀ bá rẹ̀ ni tó máa ń pa Ọlọ́run gidi. ẹ jẹ́ ká ànábì ò ṣe fún yẹn ṣe ní ká ẹ̀sìn sábà dáadáa ká nẹ́bí gẹ́gẹ́ ṣe tẹ́gbìyà fún yín. nítorí pé Ọlọ́run bí Musa. Ọlọ́run bí Musa. sọ fẹ́ kí n súnmọ́. sọ fẹ́ kí n súnmọ́. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. sọ fẹ́ kí n súnmọ́. sọ fẹ́ kí n súnmọ́. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. sọ fẹ́ kí n súnmọ́. sọ fẹ́ kí n súnmọ́. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. wọ́n ní fakisir salata ala Muhammad. Ọlọ́run ní máa jẹ́ ká sàlátù rẹ̀ pọ̀ fún mi mọ̀ọ́mọ̀. sẹ́yìn náà ẹ bísí pẹ̀lú àsàlátù. ẹ̀yin náà lọ bísí pẹ̀lú àsàlátù. yìí tẹ wáyé yẹn ó tó gẹ́. ayé tẹ̀ ń wá tó gẹ́ ẹ fẹ́ digbá ẹ fẹ́ dàwọ́ ó tó gẹ́. ẹ wá Ọlọ́run. ẹ já wọ Ọlọ́run. ẹ já wá Ọlọ́run. ẹ já wọ Ọlọ́run. ká lè nísinmi. ká lè nísinmi. Ọlọ́run la lè wá. Ọlọ́run la lè wá. ká fi lè nísinmi. la fi lè nísinmi. wọ́n ní